Yorùbá sọ wípé òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe. Wọ́n ní bọ́rọ̀ bá sọnù, òwe là á fi wá. Akànlá Àyàndá lèmi ń jẹ́, Abíóyè ni bàbá tó bí mi lọ́mọ. Mo fẹ́ sọ nípa òwe Yorùbá kan tó sọ wípé ẹnìkan ò mèdè àyàn bí ẹni mú kọ̀ǹgọ́ ẹ̀ lọ́wọ́, ẹni tó gbómi lé lọ́wọ́ ló mọ ohun tó mi lé ń sọ. Ẹnìkan ò mèdè àyàn bí ẹni tó mú kọ̀ǹgọ́ ẹ̀ lọ́wọ́, ẹni tó gbómi lé lọ́wọ́ ló mọ ohun tó mi lé ń sọ. Oríṣiríṣi ọ̀nà ni Yorùbá ń gbà láti ṣẹ̀dá òwe wọn. Ọ̀kan pàtàkì ni èyí tí wọ́n pè ní ìtàndòwe. Kódà a lè sọ wípé ọ̀pọ̀lọpọ̀ òwe Yorùbá ni ó ní àwọn ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tí ó sọ wọ́n di òwe tàbí tí ó mú irú òwe bẹ́ẹ̀ wá. Ìtàndòwe gẹ́gẹ́ bí mo ti sọ ni òwe ẹnìkan ò mèdè àyàn bí ẹni tó mú kọ̀ǹgọ́ ẹ̀ lọ́wọ́, ẹni tó gbómi lé lọ́wọ́ ló mọ ohun tó mi lé ń sọ. Gẹ́gẹ́ bí ìtàn ti sọ fún wa, wọ́n ní nígbà láéláé ọkùnrin àyàn kan wà tí ó máa ń lọ láti ìletò kan lọ sí ìletò mìíràn. Gẹ́gẹ́ bí ọ̀pọ̀ wa ti máa ń sọ wípé alágbe ni àwọn onílù. Ọkùnrin yìí tó bá ti wá ń lọ nígbà náà, ṣàmọ̀ wípé àṣà ogun jíjà wọ́pọ̀ ní ilẹ̀ Yorùbá ní ìgbà ìwáṣẹ̀. Gbogbo ìlú, ó fẹ́ẹ̀ jẹ́ pé gbogbo ìlú ni wọ́n sì ní ibodè tí a lè gbà wọ ìlú wọn, tí oníbodè yóò wà níbẹ̀, ìyẹn àwọn ẹ̀ṣọ́ tí ó ń ṣọ́ ìlú. Ìlú kan wá wà tí wọ́n ń pè ní Lálúpọn. Ìtàn jẹ́ kó yé wa wípé ọkùnrin oníbodè Lálúpọn yìí òbúrẹ́wà ni, ó burẹ́wà púpọ̀. Ṣùgbọ́n bó ṣe burẹ́wà tó, ó jẹ́ ènìyàn tí ó lawọ́, kì í ṣe ahun rárá. Tí ọkùnrin àyàn yìí bá ti wá ń bọ̀, tó bá ti yọ lókèrè, tó ti rí oníbodè Lálúpọn lọ́kànkán, ni ó ti sọ kọ̀ǹgọ́ sílùú rẹ̀. Tó oníbodè yìí bá ti gbọ́ ìlù yìí, inú rẹ̀ yóò dùn, tẹ̀ríntọ̀yàyà ni yóò fi pàdé àyàn yìí. Yóò fún un lówó, yóò fún un láṣọ, yóò fún un nílẹ̀kẹ̀. Onílù yìí ó kọjá lọ. Tó bá tó ń darí bọ̀ bákan náà, ẹnubodè Lálúpọn yìí ti wá jẹ́ bí ojú òpó rẹ̀, tó fẹ́ pé gbogbo ìgbà ni ó máa ń gbabẹ̀ kọjá. Ó wá kọjá tán lọ́jọ́ kan. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ oníbodè yìí ní bá rí pé bàbá, ìbá sì dára kẹ́ ẹ gbọ́ ohun tí àyàn yìí tó ń fìlú rẹ̀ sọ ni. Kódà pípa ló yẹ kẹ́ ẹ pa. Oníbodè ní bíi tìbò, ó ń bú yín ni, ó ní bíi tìbò, oníṣèbò ń kì mí ni pé lè bàrú wá ní rárá. Wọ́n ní tó ń sọ ni wípé ẹ wo ẹnu ìmọ̀dò, ẹ wo ẹnu ìsín, ẹ wo tó oníbodè Lálúpọn tó sọ pé òbúrẹ́ wà ní pẹ́nu yín orí gbòǹgbò, pẹ́nu yín jẹnu ìmọ̀dò, ẹnu yín jẹnu ìsín. Inú ti bí oníbodè Lálúpọn. Ọkùnrin àyàn yìí sì ti kọjá lọ. Ó wò wípé tá lọ bá lọ àbọ̀ ń bọ̀, ṣe bíbí náà ni yóò padà gbà tó máa ń padà bọ̀ wá. Ó ti sọ fáwọn ọmọ rẹ̀ yìí kí wọ́n ó lọ wá pankẹ́rẹ́ àti àtòrìn kí wọ́n kó kalẹ̀ kí ọkùnrin àyàn yìí tó dé. Ọkùnrin àyàn yìí tó ń padà bọ̀ ní ọjọ́ mìíràn, tẹ̀ríntọ̀yàyà gẹ́gẹ́ bí ìṣe rẹ̀, bó ṣe ń wo bodè Lálúpọn lọ́ọ̀kan ló ti sọ kọ̀ǹgọ́ sílùú rẹ̀. Ó sáwò pé bóun ṣe lùlù yìí títí kàkà kí bàbá jó, bàbá ò mọ̀ dìde. Kí ló ṣẹlẹ̀? Ó tún sọ kọ̀ǹgọ́ sílùú. Ó ṣe dọ́dọ̀ oníbodè Lálúpọn tó kí bàbá kẹ́ ẹ pẹ́ o. Bàbá ní káwọn àwọn ẹ̀ṣọ́ tiẹ̀ náà kí wọ́n ràgà bò ó ni. Bó ní àtòrìn ṣe ń fún látòrìn lóní pankẹ́rẹ́ ń fún ní pankẹ́rẹ́, wọ́n wá ná. Ó sọ wá yà lẹ́nu pé kí ló dé bàbá, kí ni mo ṣe? Bàbá ẹ foríjì mí, kí ni mo ṣe? Bàbá ẹ dákun. Wọ́n nà débi tó tẹ́ wọn lọ́rùn kó oníbodè tó sọ pé kí wọ́n dáwọ́ dúró. Wọ́n sọ ẹ̀ṣẹ̀ rẹ fún ọkọ tó lọ. Èmi pẹ̀lú mo ṣe ń fún ọ lówó fún ọ ní nǹkan tó lọ tó wá ń fìlù rẹ bú mi. Ó ní bí ìbò bàbá. Ó ní èmi lọ sọ fún pé ẹ wo ẹnu ìmọ̀dò, ẹ wo ẹnu ìsín, ẹ wo tó oníbodè Lálúpọn. Àyàn ní pé iṣẹ́ ọ̀tá lè yí bàbá bẹ́ẹ̀ kọ́, ohun ò tó bẹ́ẹ̀. Ohun tí mò ń sọ ni wípé mo jẹun Ìbàdàn,
mo jẹun Ọ̀yọ́, mo jẹ tóníbodè Lálúpọn, mo jẹun Ìbàdàn, mo jẹ tọ̀yọ́, mo jẹ tóníbodè Lálúpọn pé iṣẹ́ ọ̀tá ni. Bẹ́ẹ̀ ni bàbá yìí wá wò pé má bínú n táwọn èèyàn sọ fún mi ni. Àyàn wá ní ó ti yé mi bàbá, ẹnìkan ò mèdè àyàn bí ẹni mú kọ̀ǹgọ́ ẹ̀ lọ́wọ́, ẹni tó gbómi lọ́wọ́ ló mọ ohun tó mi lé ń sọ. Nítòótọ́ ó jọra wọn, ṣùgbọ́n èmi mo mọ ohun tí mò ń sọ. Tá a bá sì wò ó nítòótọ́, nígbà tá a bá ń lùlù oríṣiríṣi ìtumọ̀ ni oníkálukú lè mọ fún irú ìlù bẹ́ẹ̀. Ṣùgbọ́n ohun tó dájú ńbẹ̀ ni wípé ẹni tó gbé ìlù lọ́wọ́ ló lè sọ kí ni òun fi ìlù òun sọ nírú àkókò bẹ́ẹ̀. Látìgbà náà ẹ ti wá sọ ọ́ di òwe tí wọ́n ti ń pa wípé ẹnìkan ò mèdè àyàn bí ẹni tó mú kọ̀ǹgọ́ ẹ̀ lọ́wọ́, ẹni tó gbómi lé lọ́wọ́ ló mọ ohun tó mi lé ń sọ. Ẹnìkan ò mèdè àyàn bí ẹni tó mú kọ̀ǹgọ́ ẹ̀ lọ́wọ́, ẹni tó gbómi lé lọ́wọ́ ló mọ ohun tí omi lé ń sọ. Akíọlá Àyàndá lórúkọ tèmi, Abíyì ni bàbá tó bí mi lọ́mọ. Ìpàdé wa tún di nígbà míì.